Ẹ bá ń kí pókú ọdún o, ẹ má bá ń kí pókú ọdún o wá. Ọmọ Ẹ̀gbá tí ń sọdún lónìí, ẹ bá ń kí pókú ọdún. Ẹ bá ń kí pókú ọdún o, ẹ má bá ń kí pókú ọdún o wá. Àrẹ̀mú tí ń sọdún lónìí, ẹ bá ń kí pókú ọdún. Ilé ta là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè, ó dilé Alárẹ̀mú ó sì mí kájọ lọ, ó dilé ọmọ Ọlọ́run ní Ṣọlá ó sì mí kájọ lọ. Bí ajá bá jákò ajá ojúbà fún olóko, àgbẹ̀ rokoroko wọ́n sì júbà fèèpẹ̀. Àgbẹ̀ tí ó bá júbà fèèpẹ̀, èpẹ̀ ní ó fagbẹ́ lójú kalẹ̀ ó tó lẹ̀. Lónìí mo kọ́kọ́ forí balẹ̀, lónìí mo rí ìbàkíbà mi ṣe ìbà fún akọ́dá ayé o. Kábíyá kan o mà sí ọba ṣẹ̀dá ọ̀run ni. Wọ́n ọba títí ń bẹ kí bẹ́bẹ́ ó tó mọ̀ ń bẹ ni. Kábíyá ò sí ọba tó mọ̀ ń bẹ nígbà tí bẹ́bẹ́ ò ní lè sí mọ́. Màmá bá mi pè é bí ó ní wọ́n fa wọ̀gbọ̀n. Ẹ dákun ẹ bá mi pọ̀ ọmọ bá tí sọdún lónìí. Ẹ bá mi pàdé Gbénga, wọn Àrẹ̀mú ọmọ Ọlọ́run ní Ṣọlá tí sọdún lónìí. Bóyá oríire àdìde, wọn ò ní sọjọ́ òbí rẹ̀ àṣeyí sàmọ́dún. Mo pọ́dún ayọ̀ ló sì mọ́ ṣe. Wọn Alárẹ̀mú tí sọdún lónìí dákun mọ́ wọn gbọ́. Ó ti sọdún eléyìí wá tún ṣe tẹ̀ mí sí láyé Ọlọ́run òbò ní jẹ́ kó ra máyé. Ẹnìkan ló ní wọ́n mọ̀ kí ọ pàṣẹ yìí sàmọ́dún. Abíọ́dún ló rán mi wá o. Abíọ́dún ló ní kí ọ pàṣẹ yìí sàmọ́dún lé ayé. Ó pọ̀ ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó pọ̀ ó ti sọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí sí. Wọn Alárẹ̀mú dákun mọ́ gbọ́ o. Ọmọọba His Royal Majesty David Ìṣọ̀lá Ọlọ́run ní Ṣọlá náà ni mo wá kí. Ọmọ late olórí ẹ̀mẹ́ Ọlọ́run ní Ṣọlá o. Ọ̀run dẹ̀ẹ̀dẹ̀ kó dẹ̀lẹ̀ fún màmá rẹ̀ abiyamọ tí ó sí nílé ayé mọ́. Ó ti sọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí sí ó ní ìkanjú kú. Abíọ́dún ní kí wá mọ̀ kí ọ pàṣẹ ìsàmọ́dún. Ló bá ní ìbá ọ̀dẹ́lé bàbá rẹ̀, ó tún ní ìbá ọ̀dẹ́lé màmá tó bí ọlọ́mọ. Bọ́dún bá ti dé Alárẹ̀mú pèrè gbọ́n màmá wọ̀ tutù wá sílé ayé. Ó ti sọdún eléyìí wá tún ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá ńlá, nínú àìtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ jàre. Mo pẹ́lẹ́yà o. Adégbénga Àrẹ̀mú ó dilé bàbá rẹ̀, ó dilé bàbá rẹ̀, ó dilé bàbá rẹ̀. Mo fẹ́ bọ̀ délé ilé ara ké má jòjò lọ fà á. Ní wọ́n ń porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Màjó méjì kúkú nìyẹn o. Ọmọ màjó gbẹrú nìyí màjó gbẹ̀ẹ̀kọ́. Nítorí kíni ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì yàn nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún. Ọmọ eléré mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nígbẹ̀ẹ́dọ́ra. Èyí tó sọ fájòjì pé kó o bá lè pẹ̀rọ̀ láké, tó o bá lè pẹja kú pẹja, bó o lè parọ́ kó o parọ́, bó o lè pa sáàkì odò àbàrà dúdú ọ̀hún. Àdàgbà inú omi odò ní kó o gbọ́dọ̀ pa nínú ilé bàbá rẹ̀. Alárẹ̀mú dákun mọ́ fìwé lórí mi. Ọmọ erin mi láké méjì mú wá kí. Mo pẹ́ létúyà o. Ó tún dilé mọ̀mọ́ rẹ̀, ó dilé mọ̀mọ́ rẹ̀. Mo fẹ́ bọ̀ délé Ijeniagbe ni wọ́n ọmọ bá àyàmú.
Ijeniagbe ni wọ́n porí kílẹ̀ àwọn mọ̀mọ́ rẹ̀ Ijeniagbe níyàn ọmọ báyàmú. Wọ́n á tẹ́ni gbọ́lá ọmọ olólà tí wà kún abẹnú ẹbí tí ìsẹ́nu abẹ jẹ́jẹ́ ọmọ olólà tí ń fẹ́ jẹ̀wẹ̀. Ojú oró tẹ̀rí yẹn kó jẹ́ kẹsẹ̀ yẹ ó tó mi nínú ilé mọ̀mọ́ rẹ̀ rẹ̀ mú mọ́ gbọ́. Mo gbèrò ọ̀kẹ́rẹ́ ni ò jẹ́ kómi ọba kò tóoro. Bómi ọba ọba tòrò kí ni ká fi mú bọ́ ọba mú bọ́ sùn. Wọ́n bá jagun tẹ́rẹ́ tí iye mẹ́tu. Wọ́n bó sàkán jìgìjìgì tí ń bẹ nípa ẹ̀kọ́ òpópó lè Ijeniagbe níyàn ọmọ báyàmú. Ọ̀kan làkan ò níyájú kó gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Béèyàn bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ńlá bẹ́bẹ́ wọn lọ́wọ́ rẹ̀ mú nínú ilé àwọn mọ̀mọ́ rẹ̀ ni Ijeniagbe lọ́mọ dákó alárẹ̀mú o. Wọ́n ẹ̀yìn lọ́mọ dátọ̀ wọ́n dágbà ajá lórí àgbàjá. Lẹ́ ọmọ ojú rábẹ́ sá ojú mi ò gbọ́dọ̀ sójó. Ijeniagbe tí mo dúró dọ̀bà kí n torí ń bọ́jú. Ijeniagbe ọmọ báyàmú. Àtẹnigbọ́lá níyàn ọmọ lọ́la tí wà kún abẹnú ẹbí ìtìsẹ́nu abẹ jẹ́jẹ́ ọmọ lọ́la tí mú jèyìn. Lónìí tí ń sọjọ́ òbí ìrẹsì ìsàmọ́dún mo gbádùn ayọ̀ ló sì mọ̀ọ́sẹ̀. Orí ò jẹ́ ògbó bí olúgbógbó tí gbò. Ọmọ His Royal Majesty tí gbogbo ọdẹ dá pátá tí ń sọjọ́ bí lónìí mo wá kí. Àrẹ̀mú orí ó jẹ́ òòlà bí lásè gbà lálà. Mo pé èèyàn tó ní òrajò pé kó mọ̀ bọ̀ lóní dé balẹ̀. Béèyàn bá gbẹ́ kó tó díẹ̀ olúwa rẹ̀ ni ó jìn sí lágbára Ọlọ́run ọba. Lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ o. Adégbénga o. Ọmọ Ọlọ́run ní Ṣọ̀ọ́lá. Wọ́n Àrẹ̀mú òkú ní báwọn sílé. Lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà. Òkú ní báwọn ròde. Wá ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àrídùnnú rẹ̀ ò ní di ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Gbogbo bí tó o ti rówó Ọlọ́run òbò níjó dí mọ́ yín. Ọmọ bá mo á kí o. Mo pé mi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Wọn alárẹ̀ mú mọ́ jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mo pa gúdúgúdú wájú ọba. Ọba dákun mọ̀mọ́ pa mí ọ̀la ní ọ̀dà mi. Àrẹ̀mú ọba lọ́la. Ó ti sọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí sí. Wá tún ṣe tẹ̀mí sí láyé Ọlọ́run òbò ní jẹ́ kó ra máyé. Abíọ́dún ló ní wá máa kí ọ. Abíọ́dún ló ní wá máa sì kẹ́rẹ́. Ló ní wá máa kì í ọ ní kí ìyanu àjò tó wà náà ló wà lókòrè òkò wá sílé. Bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi. Ìsìlámì àkéwì lèmi jẹ́ ọmọ gbọ́tẹ̀rẹ̀ ọ̀bí ọ̀lẹ́ ni eré ń pa abẹ́ mu. Mo pọ́ tún dọjọ́ mi ó dọjọ́.